ẹjọ ọ́fíìsà ṣẹ́rí kéèsì yẹn ó ti pín sọ́nà méjì ẹ̀sùn tí mọ́tò gangan ni pé kò sí dọ́kúmẹ̀ntì ṣé bí mo ṣe wà pẹ̀lú yín bíbáyìí dọ́kúmẹ̀ntì mọ́tò yẹn ó wà lára mi ṣẹ́rí tí ò ní driver license yẹn kéèsì tiẹ̀ ni ṣẹ́rí pé ó gé ìjọba jẹ yẹn kéèsì tiẹ̀ ni ẹjọ bẹ́ẹ̀ ṣe yọ̀ǹda mọ́tò mi fún mi ni mo wá fún. ok lọ mú bọ́yọ̀ kọ́ láyé wa. Rasa. Ọ́fíìsà ẹrú kan ní mú ní gbígbó ẹrú. ẹ má bínú sá. no. bó ṣe yé mi mọ́ ni mo ṣe gbé yẹn sá. náà kò ń ṣe pé mo bínú àná kò sí ní lè fi identify tó wùwà bíi tọ́ọ̀gì báyẹn náà ìlànà rẹ̀ lè fi júwe at least yóò bá débi ẹ̀ ṣáà tẹ invitation letter. bọ̀tú àyàmọ̀ kó o àbí wọn ò sínú uniform ni. bá a ṣe rí nìyẹn. ó ra sọ lọ́rùn wọn. tẹ̀yìn ló ń jà. ó sì jà bọ́tì ìjọba. ó sì jà nìyẹn. ẹ̀dẹ́ yìí fún president bá dúró yóò bọ̀ sọ lọ́rùn ẹ̀. mo sọ ọkọ ya ní dàbí ẹlẹyà rẹ ṣé mo sọ sọ mi ọ̀tọ̀ gbogbo kúráfútà ọlákan pẹ̀lú gàẹ́ tó yẹ kọ́ńdú tó ń ṣe kọ́ńgbẹ́ tó bá fojú kan ọ̀tọ̀ọ̀tà apalọ́lọ́ sọ̀tọ̀ ẹ̀palọ́lọ́ àbẹ́ ẹ̀palọ́lọ́ ọkọ̀ mọ́ mi yín ló dé yìí o tẹ́ bá mọ̀ kẹ́ lọ ọmọ o táwọn ilé ìjọba gbàjọba létí ní Port Harcourt yìí wọ́n gbàgbé ọlọ́run bí ṣe ń lọ ni mo sọ fún yín o tó ti yé yín bọ̀dá ẹ mọ̀ tẹ́lẹ̀ ṣe fún mi sẹ́ẹ̀dí bẹ́ẹ̀ ṣe wáyé ẹ jẹ́ wọn mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ torí wọ́n ti fìyà jẹ mí gan wọn ò fún mi lóúnjẹ láti jẹta wọn ò jẹ mú mi wọn ò jẹ mí lè sùn lẹ́lẹ̀ báyìí mo dúró sáré ògiri báyìí ni só ti yé yín sẹ́rí lè ló lè mọ́ jù èyí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí ló lè mọ́ jù kò ní jẹ́ sọ̀rọ̀ má ti fẹ́ sọ̀rọ̀ sátọ̀ kò sí tí mo lè sọ sátọ̀ kò jẹ́ ń sọ kankan kò jẹ́ ń wí sẹ́wárí ẹ jẹ́ ń kí mo fẹ́ kí ẹ fi ra yín hàn ẹ sọ fún bó ṣe jókòó yìí ẹni ó dìde lórí àpótí tó fi jókòó ẹ má wàá jọ gbalẹ̀ rẹ̀ lọ nìkan ẹ̀yin ọmọ lọ́gbẹ̀ ẹ̀wọ̀n pé tó bá ti délé o lọ́sẹ̀ tí ń bọ̀ o kọ́kàn múra rẹ̀ lọ́gbẹ̀ ẹ̀wọ̀n pé òun ti dáràn bọ̀dá mi o òun sì wá sẹ́wọ̀n fúnra òun fún àwọn. sẹ́wárẹ̀ tó dúró yìí eléyìí ọmọ kékeré ni kò fẹ́ ẹ̀wọ̀n ò fi tiẹ̀ jùjùjù ẹ̀ dàdó balẹ̀ kẹ́ni wọ́n bomi sí dára wọ́n fi kí wọ́n nà tí a bá wà nà tán kí wọ́n kókù kíní boxing tí wọ́n mọ̀ wọ̀ nísàlẹ̀ kókù ń di rẹ̀ kẹ́ ti bọ́ta tó bá dijọ́ mi kò ní í ṣe bẹ́ẹ̀ mọ̀ orí yín ọ̀dà. bọ̀dá fẹ́ wò mí ni bọ̀dá. ẹ̀dẹ̀ sọ wípé àbúrò yín. irú àbẹ̀rẹ̀ dèdè ni wọlé léyìí tó ń béèrè ṣé o rí pé àjọ lẹ̀pọ̀ náà ní àbí o fẹ́ sọ pé o mọ̀ pé àjọ kọlà náà ní wọ́n tún jọ bí wa náà ní ewúrẹ́ tẹ́rì òun kò lóun sọ àgùntàn rárá o àgùntàn ló ń kín ló sọ pé màmá òun ò bí dúdú o bọ̀dá àjọ lẹ̀pọ̀ náà ní wọ́n tún jọ bí wa náà ní wọ́n jọ tọ́ ara ní àwọn tó yọ òrùpọ̀ náà ní àá. ọ́fíìsà so ń fújì dẹ́ sọ pé wà mọ́tò ni. bẹ́ẹ̀ni sá. yìí má rí. sá èmi àkàmú ni sá. àkànbọ̀ mo pè é ìwọ àkàmú ìwọ ni àkàmú èso rẹ̀ gan sọ̀rọ̀ pé lè mú kí ọ̀gẹ̀dẹ̀ lásán ni tó ń pè é lákàmú ìwọ àkàn játijàti ọ́fíìsà ẹ̀ ṣiṣẹ́ bí iṣẹ́ ẹ̀ rí pé ẹ̀ǹtẹ̀yìn tó gé ọlọ́pàá jẹ tó gé ìjọba jẹ gbóhùn rẹ̀ tó dùn báyìí tó bá ní microphone kọ́ wọ́n máa kọrin lọ́nu wọ́n máa pèrè lóde ọlọ́pàá nǹkan kiri ló ṣe rò pé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nu ṣé o pé gbogbo olóyún lọ́gbọ̀tọ̀ láti sẹ́yìn tó dá mú máìkì mú tó di sáà ẹ wo mọ́tò mi mo bá wá sẹ́yìn pẹ́ẹ́sì ti pọ́nà méjì báyìí ẹni ọkọ̀ oníwèé tẹ́ ẹ bá ti rí ìwé rẹ̀ ẹ fọkànlẹ̀ ó ti da tèmi nu sẹ́yìn abala tọ̀dọ̀ tiẹ̀ kò ní dá balance ọmọ ẹni abala kejì ó gé ọlọ́pàá jẹ ọmọ èjì. bọ̀dá wọn bí mi náà jà. abala kẹta ọjà bọ́tìn má jọba lọ́rùn sẹ́yìn pé wọ́n léyìn ọ̀sọ̀ ìjọba hóhò ẹ mọ̀ bẹ́ẹ̀ sì yanjú ẹ̀ mọ́tò mi lè dákun ẹ jọ. ìyẹn ò ń ṣe problem tí wọ́n bá ti ṣètò wọn sìn wọ́n á fún yín ní proof of ownership kẹ́ release mọ́tò fún wọn. ọ̀rẹ́ sà ṣé ká release àbúrò wọn náà. young officer ṣé ẹ fẹ́ yá abániwọ́ náà bá rí dání sójú ìgbà tó bá lọ ọ́fíìsì IG tó ń san IG jẹ kẹ́ ẹ tó mọ̀ lọ́nà àbí kí lélẹ́yìn lè dáwọ́ ìtumọ̀ ẹ́ àbí owó dìbò bá dọ́sọ̀ rock tó dọ́dọ̀ good luck tó ya good luck jẹ tẹ́sẹ̀ àránṣẹ́ tẹ́ ń pẹ́ wọ́n wá mọ̀lẹ́bí káàkiri ẹ wo gbogbo tẹ́ bá lè fi rọ ní ẹ fi rọ ẹ ti sẹ́yìn bí iṣẹ́ ìyẹn expect kí n bá ṣèpò rẹ̀ bí mo ṣe báyìí orí ẹ̀yẹ kọ́ wájú kò ti kọjú ẹ̀yìn kí ẹ ti lárí ẹ̀mọ̀ gánà káyọ̀ pé kí n ti láàrin orí rẹ̀ báyìí kó ti lu kọ́dà pé ẹ̀jẹ̀ ń sun jáde ńbẹ̀. bọ̀dá èmi àkàmú mọ̀ ní. sọ́tọ̀ take him back out. ẹ wo bọ̀dá ẹ má tún tẹ mọ́tò kan ẹ wọ́n ti nàbí tẹ́lẹ̀ wọ́n ti nàbí tẹ́lẹ̀. máa lárí ẹ̀mọ̀ gánà lọ bí ni ó ti gbọ́n ẹ̀yìn tí wọ́n ṣe